kábàṣà ti jíire mo lábùṣebùṣe. Mo ní tí à ń ké voice small dé adáramúdaka náà mo ní ṣe bólúwa ló fún alédè tá fi ń pè. Mo láàmà wájú bá kọ́dá ayé mo láàjú bá ṣẹdọ́rùn. Ọmọ ẹ̀dẹ̀ mọ̀ pọ̀rọ̀ ogún o. Ìyàkọ̀ àgbò mo ní ṣe bẹ́yìn lọ́mọ ají lálọ́ ọ̀sọ́ ọmọ ají sọ̀sọ́ ọmọ ají fọgbọ́ gbogbo dábí ègbìn ẹ̀dẹ̀ ọmọ elépo rẹ́dẹ́ ọmọ ẹ̀wà dòdò mo ní ṣe bẹ́yìn lọ́mọ àròrán o. Ọmọ ajé ń jù ẹ̀yin lọ́mọ agbálẹ̀ gbìrà tó lẹ̀dẹ̀ ilé ẹ̀yin lọ́mọ alápò tí ń tèmi. Mo ní ṣe bẹ́ẹ̀ náà lọ́mọ arógun mọ́ fi ti bọ́n ṣe ẹ̀dẹ̀ ìlú tí mo lọ fa iná. Mo ní ṣe bẹ́ẹ̀ náà lọ́mọ igi títù tí kò ṣe fi dáná o. Ìtì ọ̀gẹ̀dẹ̀ tí kò wúlò láàrò ọmọ tímítím iná ní àbára níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Mo ní gúnúgún kò ná ní onídìrí elétí dìdì kò ná ní aláriwo. Iwájú ọlọ́fà o mo ní iwájú ọlọ́fà kò ṣe gbámú ẹ̀yìn ọlọ́fà kò ṣe dìmú ọlọ́fà iná lala. Mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ Ìkòyí ẹ̀ṣọ́. Mo ní igbó lolúpọ̀ yìí ń gbé o. Mo ní kò gbénú igbó nítorí òjò kọ́ mo ní bẹ́ẹ̀ nítorí ogun ni. Ìkòyí ẹ̀ṣọ́ o lóní tó bá dájò ìjà kò pè mí. Ó ní kí n fọfà iná tún wọn ká nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ó ní kí n fọfà iná tún àwọn ẹni ibi ká àwọn ẹni tí ń dún mọ̀wúrú. Mo ní kùkékùké irun kò borí èṣin. Mo ní ogun kógun kò ní ìborí. Mo ní kò mọ̀ ní ìborí ara ẹ̀dẹ̀ mọ̀ pò títí láyọ̀ o. Àṣàkẹ́ mo ní ó máa gbóhùn ẹnu mi. Mo nílé ló bá wò wò dé ìyàrá ló bá wò wò ọ̀dẹ̀ ẹ̀kúlé ló bá wò wò ọ́ kankan lé. Mo ní mi ò pé ọ́ síkú mi ò pé ọ́ sárùn. Mo ní rèrè lójú owó ń rí mo ní rèrè ló mọ̀ rí o. Mo ní wọ́n tó dáa lọ́wọ́ bí àṣẹ̀ṣẹ̀ yọ ọjọ́ ó dáa lọ́wọ́ láì fi tí ìpara ṣe. Mo láwọn ò dá mi ẹnu fún gbogbo ènìyàn. Mo ló dára ó dẹjọ́ ó dára ó dáṣọ ó dára ó kọjá apáǹtí ẹ̀yọ̀. Mo lákìní akíkanjú obìnrin akin ló ń bírú rẹ̀ lọ́mọ akin tó ní yeye rí abiyamọ tó tó àbọ̀já gbọ́gbọ́ pọ́n mọ́. Mo láyé ojú tó ní bàbá rẹ̀ ọmọ Àyọ̀ká ò mo ní o máa gbóhùn ẹnu mi. Mo láyé ló ń bínú kan tí wọ́n ń sọ kan sómi ayé ló ń bínú iyọ̀ tí wọ́n ń dayọ̀ ṣépè. Mo láyé ló ń bínú ẹ̀dùn tí wọ́n ń ṣẹ́dú nìkan. Mo láyé ò ní bínú rẹ̀ tọmọtọmọ lágbọ́ọ̀lù ọ̀wọ́n ọba. Mo ní iwájú lọ́pọ̀ ibi tí ń ré sí. Mo ní iwájú ló mọ lọ. Mo lókè òkè lọ́wọ́ afúnni gbé. Mo lókè òkè ló mọ wa lágbára ṣe dùn. Mo lọ́mọ rẹ̀ gangan Àdùkẹ́ Adé ló ní ń kí ọ. Àdùkẹ́ ló ní ń kí ọ ló ní ń kí ọ ló ní ń poríkì rẹ̀ jáde ó ló jẹ́ bí amọ́ tó yàtọ̀. Ó ní lágbọ́ ọlọ́run ọba ó lóò ní kú ó lóò nínú ó lóò ní dàlámù tí ń jẹ lẹ́bàá ògiri. Ó ní wàá pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́. Ó ní wàá wá gbó bí olúwọ̀wọ̀ tí ìwọ oníṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní dìṣẹ́. Ó lálékún rẹ̀ ó lóò ní bẹ́gbẹ́ kó bàtà oníire lọ́jọ́ gbogbo oríire àpèsìn o. Títí láyọ̀ o agúnlẹ̀yìnjú èyí fún jòwó ìbàdí àrán o. Mo lórúkọ rẹ̀ ń fọláhàn orúkọ rẹ̀ ń fìkẹ́ hàn nítorí ó fún gbogbo iṣẹ́ wa. Mo ní ó máa gbóhùn ẹnu mi. Mo ní ṣe bólúwa lódìrí ẹwà fákúkọ. Mo ní ṣe bólúwa lódìrí ẹwà fún wọn. Mo ní ó mọ̀ rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ̀ndùn o. Mo ní kí n tó wá mọ̀ làgbà láàbàbà tó bí ọlọ́mọ gangan. Mo ní ṣe bọ́mọ alápá ni ọmọ ní ó máa gbóhùn ẹnu mi. Mọ́jà mi ni ọmọ mọ̀lé bàbá rẹ̀ gangan. Ìbínú o ní ṣe bí wọ́n lọ́mọ alápá mọ́ níwọ̀n dùndùn ọmọ kùkùté bàbá ìtòrò. Mo ní fẹ́ràn mọ́nà bàbá kòkò ọmọ òbọ̀ gúdúgúdú. Mo ní ṣe bẹ́ẹ̀ iná lọ́mọ òkìrìkìrì dálé aláṣejù sí o. Ọmọ bí kónóńgó ṣe méjì alálùjá ọmọ bí kónóńgó ṣe méjì alágbó ẹ̀dẹ̀ nílé bíbí rẹ̀. Ọmọ gúnugún kì í ṣẹran àjẹ àkàlà kì í ṣẹran àìmì. Mo láàyàn sọlá kì í ṣe ni adá lóró. Mo ní tó bá dá bàbá lóró ọlọ́run ọba nìkan ní san nílé bíbí rẹ̀. Mo ló ti dálé aláṣejù sí ògiri ó ti dálé aláṣejù sílé bàbá tó bí ọlọ́mọ gangan. Títí láyọ̀ o.
ẹnu mi mo láṣeyí àṣàmọ́dún sẹ́mi lágbára ṣe dùn mọ́ mo lọ́dún yóò wá ní jáse mọ́ fún ọmọ ọlọ́mọ rẹ̀ Àdùkẹ́ ló ní kí ọ from T&K Voices we wish you happy birthday oh long life and prosperity oh.